Mo kí yín káàbọ̀ sí orí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Láṣẹ Èdùmàrè ibi tó rọrùn ni ó máa kọ sí èmi àti ẹ̀yin. Bí ẹ bá gbàgbé ibi tí a ti bẹ̀rẹ̀ àti ibi tí a bá ọ̀rọ̀ dé ni pé a fẹ́ mọ ìtàn Ìlọrin láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ káwú láti gbòǹgbò, torí pé ọ̀pọ̀lọpọ̀ òpìtàn nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ ìtàn Ìlọrin wọ́n bẹ̀rẹ̀ lórí Lábìrin, wọ́n á wá gbé Pàṣín Alùgbìn lórí Àfọ̀njá. Orí Àfọ̀njá ni wọ́n ti wá pẹ̀ka lọ sí ọ̀dọ̀ Àfáà Álímì. Gbogbo ẹ̀ láàmú ní kọ̀ọ̀kan, ṣùgbọ́n nínú ètò tá a ṣe lọ tá a pè ní Ìlọrin before Álímì and Àfọ̀njá dynasties la fẹ́ kọ tá a kọ dynasty, ṣùgbọ́n idea is needed. Idea is what we think we should focus at. A rí wípé ilẹ̀ Ìlọrin ti wà ń bẹ̀ bí wọ́n àti ẹ̀ pé ní Ìlọrin níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mo sì sọ fún wa n tí wádìí ìjìnlẹ̀ àwọn Jámánì tí wọ́n ṣe ní ọdún bíi 3 sẹ́yìn ní Ìlọrin àti ní Ilé Ifẹ̀. Ilé kan wà ní Ilé Ifẹ̀ tí wọ́n ń pè ní Ilé Ẹdùndẹ. Àwa tí a bá mọ̀ Ifẹ̀ dáadáa tá a bá ti dé Lágèrè ibi overhead bridge tí gómìnà ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, ẹ má gba overhead bridge yẹn, títì tó gba ẹ̀gbẹ́ rẹ̀ tó lọ jáde sí Sábó, tó lọ jáde sí Fájuyì, tó lọ sí Iléṣà, ibẹ̀ lẹ́ẹ̀ ti rí Ilé Ẹdùndẹ lápá ọ̀tún báyìí. Mo sì sọ fún wa pé a lè lọ sí Ọbalùfọ̀n Castle, èmi ti débẹ̀, mo sì rí àwọn nǹkan tí wọ́n wú jáde láwọn ìlẹ̀kẹ̀ àtijọ́. Mo kí yín o bàbá Ọ̀jọ̀gbọ́n Àdìsá Ògúnfọlákàn, Ọlọ́run á dá ẹ̀mí bàbá yìí sí fún wa. Bàbá yìí ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àdúgbò kan wà tí wọ́n ń pè ní Gbágbá ní Ìlọrin, mo sọ nínú ètò tó lọ, ohun tí wọ́n wú jáde ń bẹ̀ àti ohun tí wọ́n wú jáde nínú Ẹdùndẹ nǹkan kan náà fẹ́ẹ̀ ni, ó tiẹ̀ kò tiẹ̀ sí yàtọ̀ ní káwí. Ẹ jẹ́ kí n tún fẹ́ lé ìkún. Àdúgbò kan wà tí wọ́n ń pè ní Atẹ́rẹ́ ní Ìlọrin, ilé Atẹ́rẹ́ wà ń fẹ̀. Ara nǹkan tí àwọn òpìtàn máa ń wò nìyí, kí ni wọ́n fi jọra. Mo ń ṣètò kan lọ́wọ́ nígbà tó bá tàkókò tí mo rí ààyè láti gba àṣẹ lọ́wọ́ àwọn ilé Tìmì nífẹ̀ àti Kábíyèsí Tìmì Ẹdẹ, àgbéjáde ààrẹ ohun tí ilé Tìmì nífẹ̀ àti Tìmì Ẹdẹ ìlú Ẹdẹ tí wọ́n fi jọra wọn. Bolórúkọ Ẹdẹ ti wá, kí ni Ẹdẹ àti Awó kí ni wọ́n ní papọ̀, kí ni Ẹdẹ àti Ìdó Ọ̀ṣun kí ni wọ́n ní papọ̀, kí ló pa wọ́n pọ̀. Mo kí yín o bàbá wa Ọba Tọwọ́bọlá, Ọba Lutìerin. Èmi àti bàbá ti jọ lọ sí Ẹdẹ, ọmọ ilé Tìmì nífẹ̀ ó ní bàbá. A ti jọ lọ sí Ẹdẹ, a ṣèpàdé pẹ̀lú àwọn ọmọ Àgbọ̀nrán, a sì rí pé ní tòótọ́ àti lódodo Ilé Ifẹ̀ ju bẹ́ẹ̀ tí ń wò lọ. Ẹ jẹ́ a lọ sínú ètò tí ò ní. Àwọn wo ló ní ilẹ̀ Ìlọrin lónìí? A ti sọ fún wa pé trade route ni, ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kúrò nífẹ̀, oníkálùkù bẹ̀rẹ̀ sí mú ilẹ̀. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ńláńlá tí wọ́n ti wà tipẹ́ tí wọ́n sì wà lónìí, ibi tí wọ́n wà wọn ò jagun gbà á. Sóde ní wọn ò fún wọn, sódèjì wọn ò tọrọ rẹ̀, ó dẹ̀ta wọ́n jogún ẹ̀ ni. Tá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ Ìlọrin lónìí o, àwọn mẹ́ta òun la lè gbà pó ní ilẹ̀ Ìlọrin kó tó ní pó di Ìlọrin lónìí, tó sì jẹ́ pé tá a bá rú lónìí àwọn ẹbí wọn ti wà ní Ìlọrin. Ìdí Àpẹ́ nìkan la mọ̀ àtàwọn ibi kọ̀ọ̀kan bó jẹ́ ti Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ibi ló jẹ́ ti Yorùbá ní Ìlọrin lónìí, ṣùgbọ́n àwọn tó wà bẹ̀ pàápàá wọn ò mọ orísun wọn. Àwọn ìran mẹ́ta la lè wá sí Ìlọrin tá a sì lè sọ báwọn ni wọ́n nílẹ̀. Kó tó kan Lábìrin, kó tó kan Òjó ìṣekúṣe, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa àwọn
àfáà wọn á mú látorí òde oníṣekúṣe, wọn á wá mú kan ládérin, wọn á mú kan pàṣín, wọn á mú kan lùgbìn, wọn á mú kan gbogbo tó ṣẹlẹ̀ ní àkókò Aláàfin Àọ̀lẹ̀ àti Baṣọ̀run Gáà kó tó dìgbà náà ńkọ́. Ìgbà wo ni ayé Aláàfin Àọ̀lẹ̀? Ìgbà wo láyé Baṣọ̀run Gáà? Ìgbà wo láyé Ọ̀yálàbí Ààrẹ? Àwọn kìíní tá a lè kọ́kọ́ wá ilẹ̀ sọ́dọ̀ wọn ó ní àwọn Igbómìnà. Igbómìnà ní ilẹ̀ títí ó sì wọ Ìlọrin. Àwọn wá ní Igbómìnà Ọ̀ràngún oríṣiríṣi ìtànkítàn ló ti wà. Mo kí ọ̀rẹ́ wa Ọlọ́fin ìtàn. A lè fojú wò pé ọmọdé ni lọ́jọ́ orí ni o, ṣùgbọ́n tó bá jẹ́ tìtàn bó ti ẹ̀ jẹ́ pé ó lè má mọ̀ gbogbo ẹ̀ta o, torí pé ìta kúkú ń sọ kò sójú èmi kò sójú òun náà, mo tó gbé ìdí fún ọmọ dáadáa ni. Irú àwọn wọ̀nyí ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́, ẹ̀yin ọba ẹ ràn wọ́n lọ́wọ́. Bàbá mi Ọ̀ọ̀nìrìṣà ọmọ Ilé Ifẹ̀ ó ní Ọlọ́fin ìtàn, ẹ ràn lọ́wọ́, ẹ gbọ́wọ́ ẹ̀ sókè. Ìwádìí iṣẹ́ rí ń tà ń pè ní ìwádìí nípa ìtàn, ìnáwó ńlá ni o. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn ni mo fẹ́ rìn tí mi ò lè rìn torí pé kò kéré. Ká ṣètò lẹ́ẹ̀kan bá ṣe tẹ́ fi ń wò wáyé owó ni, torí pé ẹ̀yin náà mọ̀ bọ́rọ̀ náà ìjọba ṣe rí. Ọgbà kára petrol, kára dísù, ká maintain generator. Ẹ̀yin náà rí pé ká tó ṣe ilé, ká tó ṣe kó, ká tó ṣe kẹ́bìtì ọmọ pé kó àpárá ojú sọdẹ́sàgbẹ̀ ó ń rí nǹkan. Igbómìnà àwọn Ọ̀ràngún ló ní Àmọ̀tàgèsì tó bí Ajagun ńlá, apá kan Odùduwà, apá kan Ọ̀rúnmìlà ni. Ṣùgbọ́n àwọn òkìtàn ti sọ gbogbo wa lọ́mọ Odùduwà, eléyìí ọmọ Oòduà, eléyìí ọmọ Oòduà, eléyìí rárá. Ìran bí 4 sí 5 ló wà ń Ifẹ̀, tàbí ló wà ní gbogbo Òtù Òjìrè lónìí tó sì jẹ́ pé Ilé Ifẹ̀ ní gbogbo wọn ti lọ, tí wọn ò sì wọ́n yìí sọ ọmọ Odùduwà, gbogbo wọn kọ́ lọ́mọ Oòduà. Ọmọ Oòduà wà dáadáa, wọ́n sì ní gbọ́. Tá bá ń sọ̀rọ̀ Ọ̀rúnmìlà, ẹ lè pìtàn lọ́wọ́ kẹ mọ́ pìtàn rẹ̀ kan Ọ̀rúnmìlà. Tá bá ń sọ̀rọ̀ Ọbàtálá, kò sí bá a ṣe fẹ́ pìtàn Olúfọ́n kan tàbí ìran Olúwọ́pọ́n kan, èmi ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí ni, èmi ní Àgọ́ Ọ̀já ni, èmi ní Ìgbòho ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táà ní pìtàn rẹ̀ dé Ifọ̀n Òròlù, ká sì kankan Ilé Ifẹ̀, ká sì kankan Ọbàtálá. Tá bá ń sọ̀rọ̀ Ọ̀rànfẹ̀, gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ Ọlọ́yẹ̀mọyìn pátá, tá bá sì sọ̀rọ̀ Ọlọ́yẹ̀mọyìn, bọ́n ti wà lẹ́kìjì ní wọ́n à ní Kwara ní wọ́n wà káàkiri. Ọmọ ìran Ọ̀rànfẹ̀ ni Ìrágbìjí, ìran Ọ̀rànfẹ̀ ni wọ́n. Níjẹ̀bú lónìí àwọn Ọ̀rà wọ́n ti wà ń bẹ̀ dáadáa, wọ́n pọ̀ káàkiri. Àwọn Olúòjé ńkọ́, àwọn Òjé tó nípetu, Ifẹ̀ náà ni wọ́n. Àwọn Orò ńkọ́, Orò ọmọ Ọ̀làlà, ìran Wàrà làwọn nífẹ̀ẹ́. Ṣé rí gbogbo nǹkan wọ̀nyí á mú níkọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ràn wá lọ́wọ́. Apá ti kún wa, à ń girá ṣe ètò yìí ni. Ẹ fowó ràn wá lọ́wọ́, ẹ fi ọkọ̀ ràn wá lọ́wọ́. Gbogbo ń tà ń sọ yìí ó wà níkàáwọ́ yín. Ìwọ tó ń wò mí kì í ṣe pé wọ́n náà ò lè ṣe kankan, Ọlọ́run sì lè ní kó o sí bó ṣe ń wò wáyé. Àwọn sophisticated equipment tá ń lò lọ́wọ́lọ́wọ́, àwọn kan lọ́wọ́ ní kóra. Wọ́n kàn pè wá náà ni, àwọn ní interest inú kìíní, a sì jọ jókòó. Wọ́n sì ní káwọ́ ẹni tó máa ṣe. Èmi tí ẹ̀ tí ń rò pé bóyá bí 2,000 bí 3,000 bí mílíọ̀nù kan, bí mílíọ̀nù mo ní kìíní yóò wọ́n yóò tó mílíọ̀nù 5 wọ́n ní ká ti ẹ̀rí náà. Àgbà tó délẹ̀ tán lọ́dọ̀ bẹ̀.
ilé ni wọ́n ní káwà kọ́, ilé ọ̀nà láti kọ́ láti ìyọrí tán ṣùgbọ́n àdúgbò àti rí lò. Now a wá ń sọ̀rọ̀ Àmọ̀tàgèsì tó bí Ajagun ńlá, Ajagun ńlá tó bí Ọ̀ràngún. Bàbá ń sọ̀rọ̀ Ọ̀ràngún Léèlá lónìí, kìí sì sí Ọ̀ràngún nìkan lọ́mọ Àmọ̀tàgèsì, lọ́mọ Ajagun ńlá. Ìran kejì Onídélọ́gbọ́n tá ń pè ní Olúgbọ́n. Àwọn tó ní ilẹ̀ Ìlọrin lónìí là ń sọ yìí o. Olúgbọ́n Sáàkín. Ọmọ Ògún níran Odùduwà, ní ìlà Odùduwà, tó sì jẹ́ Ọọ̀ni nífẹ̀. Mo kí ọ o ọba Ìṣòro, Òṣògùn ti Ilé-Ifẹ̀, Dàpọ̀ Ọláfirányè. Òun nìkan nìjòyè tí ò gbọdọ̀ jókòó láàfin Ọọ̀ni. Kí nìdí? Torí pé Ògún jẹ́ Ọọ̀ni ṣùgbọ́n kò kú sórí oyè, torí pé jagunjagun ni, ó tún jagun lọ. Ó dé Ìrè, wọ́n ní Ìrè ìṣẹ̀lẹ̀ Ògún ṣùgbọ́n lé èèyàn síbẹ̀, Ògún Onírè. Ó dé Ṣakí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ Ògún tó ń jọba pọ̀, ṣùgbọ́n nígbà táwọn náà bá máa pìtàn wọ́n á ní ọmọ Odùduwà. Lóòótọ́ ọmọ Odùduwà ni wọ́n, ṣùgbọ́n ìyàmọ́ ni, kì í ṣe pé ọmọ tó Odùduwà bí lójú ara rẹ̀ báyìí rárá o, ṣùgbọ́n ìran Odùduwà ni wọ́n. Bọ́mọ ọmọ mi bá pè rẹ̀ ní ọmọ mi kò sì wé o, ẹ mọ́ sì rí gbọ́, ọmọ Odùduwà ni wọ́n, ojúlówó ọmọ sì ni wọ́n. Yèyé Sùṣe tó jẹ́ ọmọ Orò Ìwàrà ó níyá wọn. Délọ́gbọ́n yìí ó ní Olúgbọ́n, bàbá Francis, ẹ̀mí yágùn bàbá. Gbogbo ìgbà ni bàbá yìí máa ń wù mí torí pé wọ́n ní ìfẹ́ Yorùbá púpọ̀. Tí wọ́n bá sì ń sọ ọba tó mọ àṣà, tó mọ ètò, tó mọ ìlànà ní Yorùbá, mi ò rí bàbá lójúkorojú rí o, èmi wọn ò dúró báyìí rí, mi ò rí wọn rí, ṣùgbọ́n wọ́n máa ń tẹ̀lé oríṣiríṣi ètò. Gbogbo ètò kan tí wọ́n ṣe l'Amẹ́ríkà lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, bí bàbá ṣe sọ̀rọ̀ ń bẹ̀, tí wọ́n bá sì ń sọ̀rọ̀ ẹ tó nífẹ̀ẹ́ Yorùbá, tó nífẹ̀ẹ́ òtù òjìire, bàbá ìjẹ́ kan. Bàbá Ọlọ́run á jẹ́ kẹ́ẹ̀pẹ́ fún wa. Lẹ́yìn eléyìí, àwọn tó tún ní ilẹ̀ ẹbẹ̀ òun ni Àṣẹ́bí yìí tá ń pè ní Arẹ̀sà. Gbogbo ẹ̀yin ọmọ Arẹ̀sà, gbogbo ẹ̀yin ọmọ Baríọlá, ọmọ Alépo ní Mọdẹ, ọmọ Ṣèlìsí epo tí bí ará Arẹ̀sà nú, wọlé obepo tí yá Mọdẹ lára. Ẹ̀rí bí tá bá ń sọ̀rọ̀ epo pàmépo, à ń sepo, àwọn Arẹ̀sà ló ní. Àṣẹ́bí yìí ni bàbá ńlá wọn. Arẹ̀sà àti Olúgbọ́n tí wọ́n jọ ní ilẹ̀ yìí ní apá kan, wọ́n jẹ́ ọmọ Ilé-Ifẹ̀. Tá bá wá ń sọ yí pé wọn ò rà, ẹ jẹ́ àjọ wò báyìí. Àmọ̀tàgèsì tó bí Ajagun ńlá Ifẹ̀ ni. Ògún ìran Odùduwà ni, tó bí Olúgbọ́n tá ń pè ní Délọ́gbọ́n, àti Àṣẹ́bí yìí tá ń pè ní Arẹ̀sà Ifẹ̀ ni. Wọ́n jogún ilẹ̀ yìí ni bí ilẹ̀ Ifẹ̀, wọn ò rà lọ́wọ́ ẹnikẹ́ni, wọ́n sì wà bẹ́ẹ̀. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ìlú nígbà náà, ilẹ̀ wọn máa ń pọ̀, tó bá tún wá di pé ìlú míì tún ya, àwọn náà tó mú lára ilẹ̀ yìí. Àwọn tí wọ́n bá ń bẹ̀, wọ́n á sún fún wọn, wọ́n lè sún lálàáfíà, ó sì lè jogun láàrin ara wọn. Ń tó fa ogun jù láàrin ilẹ̀ òtù òjìire nígbà náà, ẹ lọ wádìí, ilẹ̀ ni. Sún fún mi, mi ò sún fún ọ, gbàwèrè, mi ò gbàwèrè, tọ́jà fi tú. Ń bọ̀ bá wá yá, àwọn náà fagídí jókòó. Tó bá pẹ́ tí wọ́n ti ń jà, yóò rẹ ìjà, tó bá rẹ ìjà, wọ́n á bẹ̀rẹ̀ sí bára wọn ṣe, wọ́n á bẹ̀rẹ̀ níbi okòwò, wọ́n á bẹ̀rẹ̀ níbi iṣẹ́ àgbẹ̀,
wọ́n á bẹ̀rẹ̀ níbi ìgbé àjọdẹ, wọ́n á jọ máa dẹ̀gbẹ́, ṣùgbọ́n kí wọ́n tó bá débi ìgbé àjọdẹ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ìfọkàntán sí ara wọn, torí pé ẹni tá a bá fọkàntán àlejò ọlọ́run mọ́jà arógun àtẹ̀yìnjà tó jẹ́ pé ìbọn, ọfà olóró, oríṣiríṣi nǹkan ni wọ́n ń lò láti jagun. Wọ́n á ti bá débi pé wọ́n ti fi ọkàn tán ara wọn, absolute trust. Tó bá wá yá wọ́n á máa fẹ́ mọ ara wọn, tó bá yá wọ́n á wá pààlà. Ìgbà míì sì wà wọ́n lè ránṣẹ́ wá sí Ilé-Ifẹ̀, ìgbà míì wà wọ́n ti ẹ̀lẹ́ mọ́ ránṣẹ́, ẹni tó tún kúrò ní Ilé-Ifẹ̀ tó ń mú nǹkan kan dání bí àṣẹ, ó lè jọ́bẹ, ó lè jẹ́ bí adé, kì í ṣadé tí wọ́n dé ní ìsinyìí o, ó lè jẹ́ àkànṣe fìlà tí wọ́n fowó ẹyọ ṣe. Nílé Àdàgbà lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ wọ́n ṣe àwárí nǹkan kankan tí wọ́n wú jáde láti inú ilẹ̀ nígbà tí wọ́n fẹ́ ṣe àwọn iṣẹ́ kan, adé ìṣẹ̀ǹbáyé tí wọ́n fi owó ẹyọ tí wọ́n fi ṣe ni. Iṣẹ́ tí ìwádìí tí ń lọ lórí ẹ̀. Ilé Àdàgbà ní Ilé-Ifẹ̀ ni mo ń sọ yìí o. Ṣé rí gbogbo àwọn òkìtàn tá a bá fẹ́ pa ìtàn ní ìtàn gidi tá a fẹ́ wú tegbòtegbò, ẹ jẹ́ á wá sí Ilé-Ifẹ̀. A lè má dúró sí Ilé-Ifẹ̀, èmi náà kò yé mi tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí mo bí mo á rí pé òríjínà Ifẹ̀ ló wà. Ifẹ̀ sì kò ní mọ́ra púpọ̀, wọ́n nífẹ̀ẹ́. Bàbá dọ́dọ̀ àwọn bàbá ẹ̀ fún wádìí tẹ̀nítọ̀ yàyà ni. Now a wá rí wípé Olúgbọ́n àti trace ìtàn Olúgbọ́n kan Odùduwà, a sì rí pé ìdí ìyá rẹ̀ òun ni orò ní Wàrà. Mo kí ọwọ́ kábíyèsí ọba Wàrà, ọba Samuel, Ọlọ́run á jẹ́ kẹ́mi gígùn bàbá Samuel Adédìlé, ọba Wàrà àti Ilé-Ifẹ̀ lónìí ni. Ló fi jẹ́ pé nígbà tí wọ́n bá ń sọdún Ọlọ́jọ́, ẹ má fojú sí ìwò, nígbà tá ń sọ ìkò tí ìsí Bíbélì àti ìmọ̀ Jésù bí àti ìmọ̀ Ànábì Muhammad, tí wọ́n mọ̀ náà nìyẹn. Tá bá ń sọdún Ọlọ́jọ́, ó di dandan kí oṣù Ògún wà ńbẹ̀ tó dúró lórúkọ Ògún, Ògún tó jẹ́ Ọọ̀ni ni o. Ó di dandan kí ọba Wàrà wà ńbẹ̀, torí pé ìran ìyàwó Ògún ni. Ló sì fi jẹ́ pé ẹni bá fẹ́ jẹ́ oṣù Ògún ó gbọ́dọ̀ bá ilé ọba Wàrà tán nífẹ̀ẹ́. Ẹ lọ wò ó, nígbà tí wọ́n bá ń ṣe procession yẹn, Oòduà gbọ́dọ̀ wà ńbẹ̀. Ọba Díó, ọba Ìdí Oòduà ní òṣojú Oòduà. A ti ń bọ̀ níbi ọdún Ọlọ́jọ́, a ní ètò pọ̀ wájú wa tá a fẹ́ ṣe, ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. A ti rí nísìnyí pé àwọn tó ti wà ní ilẹ̀ ẹbẹ̀ yẹn o, ṣùgbọ́n torí pé ilẹ̀ fẹ̀, wọn ò lè kápá gbogbo lẹ̀, ṣùgbọ́n ní kálùkù mọ́ ààlà rẹ̀. Tẹ́ bá wo gbogbo Ṣàó, ẹ lọ gbọ́ èdè tí wọ́n ń sọ ní Ṣàó, ẹ rí pé èdè Ìgbòmìnà yọ ńbẹ̀ dáadáa. Tẹ́ bá wo èdè Jẹ́bà àti tí Ṣàó kò jọra, nítorí pé Jẹ́bà tún ti gòkè odò, Jẹ́bà ti jìnà, ṣùgbọ́n ilẹ̀ Òtù Òjìrè ilẹ̀ Yorùbá ni. Ẹ béèrè ta ló ta ilẹ̀ fún ọba Jẹ́bà, ta ló tulẹ̀ fún wọn. Gbẹ́ bá wà lọ́wọ́ àbọ̀, ẹ̀rí pé Ilé-Ifẹ̀ náà ló nílẹ̀ rẹ̀. Kì í ṣe pé à ń fẹ́ lẹ́yìn promote ìlú kan, òótọ́ ọ̀rọ̀ ńlá fi ń sọ. Ẹni bá sì ní tó takò kó jáde. Ẹ̀yin kan ẹ mọ̀ béèbú bí ò ní blọ́ọ̀kì ẹnikẹ́ni. Tí mo fẹ́ blọ́ọ̀kì yín sí, bórí ẹ̀ ṣe pé mọ́ ni. Bàbá mi tó bá sọ pé nìkan ò ní rònú, á ní irọ́ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Á ló ní rònú, á níbi tó ro ti ẹ̀ gbà lọ yàtọ̀ sí tiẹ̀. Á níbi títí ẹ̀ mọ́, ń ló yàtọ̀ sí ibi títí ẹ̀ mọ́, ó ní rònú. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbé èébú kìíní kan lẹ́nìkan wọ́n gbówó fẹ́ nìkan ni, ṣé mo ti ẹ̀jẹ̀ ni wọ́n gbówó fún lójú ẹ̀rọ. Bọ́ bá sì ń sọ, Ọlọ́run ó fàṣẹ sí, wọ́n gbówó fún, bí a bá gbówó fún mi náà lórí iṣẹ́ tí mò ń ṣe,
kò sí tó burú bí wo mọ ìyí bẹ́ẹ̀ nìkan bá sì mọ ìyí kí ló burú ń bẹ̀ ṣùgbọ́n tí mò ń pè ní wípé ẹjọ́ ẹ jẹ́ kí gbogbo owó farabalẹ̀ ká kọ́ ẹ̀kọ́ ká kọ́ ìtàn ẹ wo ohun tí wọ́n ti kọ sílẹ̀ fún wa tó kù díẹ̀ káàtó òun là ń bá yí lónìí Oòduà bí mọ iye báyìí Ọ̀rànmíyàn bí mọ iye báyìí nǹkan bó sì ṣe yé àwọn náà mọ ni ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni torí pé láìsí tí wọ́n kọ kí ni ń táwà fẹ́ bá ń tá a sì bá tá a kà náà la tún ṣèwádìí lé lórí la rí pé àwọn kan rí bẹ́ẹ̀ àwọn kan ò rí bẹ́ẹ̀ tí wọn ò bá kọ́ kí la fẹ́ sórí náà bí òkú wọn. náà a ti wá rí wípé Olúgbọ́n ni o Àrẹ̀sà ni o ọmọ ìyá kan ọmọ bàbá kan ni wọ́n a sì ti rí pé Ìgbómìnà tó ní ilẹ̀ títí dé Gánmọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Ilé Ifẹ̀ náà la tírèsì wọn dé ṣe wá rí pé bàbá wa gbé tàbá wa sọ kí ló gbé Ládẹrin dé Ìlọrin báyìí yóò ní ìtumọ̀ kí ni ń bó láti rí orúkọ Ìlọrin báwo ni ọ̀rọ̀ ṣe kan àfáà Álímì yóò yé wa púpọ̀ jù pé ká kàn mú láti ibìkan débìkan lọ ká sì sọ wípé ká wá gé ẹ̀yìn ká gé àná ká gé sẹ́yìn tẹ́ ẹ bá dé Ìlọrin lónìí ẹ rí àwọn àpáàdì tí wọ́n fi ṣe ilẹ̀ lọ́ṣọ̀ọ́ bíi ti ayé ìyá wa Lúwo àwọn kan sọ pé Lúwo Gbàgídà ló bẹ̀rẹ̀ ká fi àpáàdì ṣe ilẹ̀ lọ́ṣọ̀ọ́ rárá kò rí bẹ́ẹ̀ èmi kan ti gbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n wádìí ìjìnlẹ̀ fi hàn wípé láti bí ẹgbẹ̀rún mẹ́rin ọdún ni wọ́n ti mọ bí wọ́n ṣe sun àpáàdì tí wọ́n á sì fi ṣe ilẹ̀ lọ́ṣọ̀ọ́ bí ẹni pé wọ́n ṣe tiles táwọn ò ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ̀n wípé ká máa tẹ́rẹ́ drug sílẹ̀ ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀ ni wọ́n fi ń kí àwọn ìran Ìjẹ̀ṣà ní ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ ẹni àtẹ́ẹ̀ká kápí máa lè dòlé ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀ ajogun tó dáa púpọ̀ mo tún kí wí mo kì í lẹ́ẹ̀kan sí níbi ìlàáfì àdàgbé ètò tònírọ̀ sí ṣùgbọ́n kó tó di pé mo lọ ẹ jẹ́ kí n kí ẹni wa èèyàn wa Sunday Igboho ó kú ọmọkùnrin ṣe ṣùgbọ́n ẹ fi ọgbọ́n sí ẹ sì fi sùúrù ṣe n tó dáa ó ń fàkíyèsí ẹni pé níjẹ̀bú Òde owó báàgì tí wọ́n fi gba owó ìtúsílẹ̀ ransom wọ́n bá nílé Sẹ́ríkì Fúlàní Ìjẹ̀bú Òde ẹni pé lójú ẹsẹ̀ àwọn Fúlàní jáde àwọn Sẹ́ríkì Fúlàní káàkiri wọ́n jáde wọ́n láwọn ò mọ nǹkan kan pa ẹ̀ wọ́n ní kí wọ́n wà ní dáadáa àwọn ò mọ nǹkan kan pa ẹ̀ now tí mo fẹ́ fàyọ rèé o Sunday Igboho wá fún àwọn kan ní gbèdéke pé ẹni tẹ́ ẹ jí gbé tẹ́ ẹ bá túlẹ̀ láàrin wákàtí méjì ọ̀ràn kí ló sì ṣẹlẹ̀ wọ́n jí àwọn kan gbé wọ́n ní kí wọ́n sanwó ìtanràn àwọn tó gbé owó ìtanràn lọ wọ́n pa ẹni yẹn wọ́n tún pa ẹni tí wọ́n gbowó ìtanràn lórí ẹ̀ wọ́n tún gba owó ikún lọ àdájú nù ló bí Sunday Igboho nù kì í dédé bínú ọmọ àlè ní Ifá ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ lójú ẹsẹ̀ àwọn Fúlàní ti jáde káàkiri gbogbo àgbáyé wọ́n ti ń kìlọ̀ fún Sunday Igboho wọ́n kìlọ̀ fọ́mọ tí wọ́n tó jíyàn gbé wọ́n kìlọ̀ fẹ́ni tó pààyàn mo sọ́ngbà náà mo ní àwọn Fúlàní tí wọ́n jáde tí wọ́n náà bí sóònù Sẹ́ríkì Fúlàní Ìjẹ̀bú irọ́ ni wọ́n ń pa ṣùgbọ́n ogun kan ò borí ìran Yorùbá rí rárá ẹ̀fọn àgbólè mi ní kì í já mo sì bẹ̀ ẹ̀yin bàbá wa lọ́balọ́ba mo tún ẹ̀bẹ̀ yín bẹ̀ ẹ̀rí pé bóyá la lè rí ètò kan tí mi ò ní bẹ̀ yín mo bẹ̀ bàbá wa Kábíyèsí Ọ̀nìrìṣà ẹ tún fi kún sápá yín bàbá ẹ ń gbìyànjú ṣùgbọ́n kò tí ì tó ṣe mọ̀ wípé bí àrò bí ọ̀bá tí ì tutù iná dídá ò tí ì tán ni o ẹ ń fìfẹ́ káwọn ọba mọ́ra ẹ ń pe ìpàdé láti rí pé ètò ààbò wà ẹ mọ́ ìka rẹ̀ àwọn tó ń dá yín lóhùn pẹ̀lú wọ́n pọ̀ jà wọn tí ò dá yín lóhùn lọ
mo wá fẹ́ bẹ̀ bàbá wa ikú bàbá yèyé, bàbá mi ò ní yé wí, mò ń bẹ̀ yín ni ẹ má jẹ́ káàárẹ̀ mú yín, ẹ mọ bíbélì dáadáa, ẹ jẹ́ á lọ nílànà ti gbàgbọ́, èèyàn ló ṣe ọlọ́run, ọlọ́run ló tó bẹ́ẹ̀ yàn, kí làpẹrẹ tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá bàbá Ọ̀nìrìṣà ṣe, ẹ jẹ́ kí gbogbo wọn rí báyìí. Ìjà ò sí láàrin wa, àwa sáàrí ilẹ̀ múkẹ́ ẹ sì dùkò sí ra yín, ṣùgbọ́n èmi mọ̀ wípé àìṣepọ̀ yín kò lè múrí kankan bá wa. Bàbá Adéyẹmí, bọ́lọ́n ṣe kẹ́ bàbá Adéyẹmí tó, tí wọ́n lẹ́sẹ̀ tó, tí wọ́n gbajúmọ̀ tó, tí wọ́n lajú tó, bọ́lọ́n ti kẹ́ bàbá wa Olúbùṣe rí ogun Ọọ̀ni àná, bí wọ́n ti lẹ́sẹ̀ tó, tí wọ́n là ní lákàkà gbogbo àgbáyé, kí lẹ rò pé ìbá ṣẹlẹ̀ káwọn méjèèjì wà lójú kan. Wọ́n lọ sẹ́mínà kan gbà náà tí bàbá Adéyẹmí nìkan ló wà ń bẹ̀. Táwọn òyìnbó yẹn béèrè pé kí la fẹ́ nílẹ̀ Òtù Òjìrì, wọ́n rí gómìnà lẹ̀ Òtù Òjìrì, ẹ fà wọn gómìnà wa lẹ̀, ń tí wọ́n wá ṣe òní wọ́n ń ṣe. Ibi arákùnrin wa tó ń ṣètò mọ́sọ̀ òyìnbó kọ̀wé kan ní kí lọ wáyé, ń tí wọ́n wáyé ni wọ́n yéye, owó ni wọ́n kó jẹ, wọ́n sì wá kó àsí wàhálà. Àwa dúpẹ́ ń bí ẹ lọ Òkè Ọya, àwọn gómìnà wọn ni wọ́n tún tú àwọn afẹ̀míṣòfò lẹ̀, afẹ̀míṣòfò tí sójà ti jìyà ní lórí tí a ń mú. Ẹgbọ́n náà ẹni pààyàn tó fẹ̀mí èèyàn ṣòfò, ẹ wá ní ó ti fi Kùránì búra. Ẹni ń pààyàn tó ń kí Allahu Akbar, tó ń pààyàn tó ń ṣe bísímíláì kó tó bú ọmọ ẹgbẹ́ ẹ̀, tó ń ṣe Allahu Akbar nígbà tó bá yìnbọn fún ọmọ ẹgbẹ́ ẹ̀ tán, ẹ wá ní kó fi Kùránì búra. Ńbo ló ti rí Allahu Akbar tó ń wí? Ṣé bínú Kùránì ni? Ńbo ló ti rí bísímíláì? Bínú Kùránì ni? Sọmọ Ọlọ́run ni, sọmọ Kùránì ni? Ẹni mọ Kùránì yìí pààyàn, ẹni mọ Ọlọ́run yìí pààyàn, ẹ wá ní wọ́n ti fi Kùránì búra. There is God o, there is God o. Lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn wa, mo kí mo tún kí ẹ ṣe púpọ̀, ibi tó rọrùn ní ó kọ̀ sí. Ẹ má gbàgbé láti ràn wá lọ́wọ́, apá ń kún wa, ṣùgbọ́n mo fi dá yín lójú pé a ní dánu dúró, a tún tẹ̀síwájú. Báwo ni Ìlọrin ṣe dé ọwọ́ àwọn wọn ni tí a wá mọ̀ bí ìran Álímì, ìran Àfọ̀njá, kí ló ṣẹlẹ̀? Níbo ni ìran Òtù Òjìrì bó láti kọsẹ̀ tí gbogbo rẹ̀ fi wá dé wọ̀ tó di wì? Ọlọ́run ràn wá lọ́wọ́, ibi tó rọrùn ni ó kọ sí mi àti ire o.